Mo kí àwa ọmọ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run ọ̀gá ògo yóò máa bá èmi àti rẹ gbé ní orúkọ Jésù. Àárẹ̀ ò ní kọlù wá, a ò sì ní ṣàárẹ̀ ní orúkọ Ọlọ́run ọ̀gá ògo Jésù Olúwa wa. Àmín. Mo kí wa lọ́pọ̀lọpọ̀ pé a kú oore ọ̀fẹ́ tí a rí gbà yìí. Lílo sáàmù fún àdúrà ó jẹ́ ohun tí ó dára ní ọ̀pọ̀lọpọ̀. Màá fẹ́ kí o máa bá mi gba àdúrà pẹ̀lú sáàmù. Lílo sáàmù fún àdúrà ó dáa púpọ̀. Ohun tá a máa ṣe rèé, ní gbogbo ìgbà tí ọ̀run bá ti kàn sí wa, a ó máa mú àwọn sáàmù tí a máa fi gbàdúrà lórí ìṣòro kan sí mìíràn. Pẹ̀lú omi rẹ, ó lè jẹ́ bottle water, ó lè jẹ́ sachet water, èyíkéyìí ó jẹ́ lè jẹ́ omi ilé tó bù sínú kọ́ọ̀pù, ó lè fi wẹ̀, ó lè mú. Nígbà tó bá ti ka àwọn sáàmù yẹn sí, wàá gbàdúrà ohun tí o fẹ́, bó jẹ́ àlàjá, bó jẹ́ àṣeyọrí, bó jẹ́ ọmọ, bó jẹ́ ìgbéyàwó, bó jẹ́ owó ló ń wá, gbogbo nǹkan tí ó bá dára tí o fẹ́ kí Ọlọ́run ṣe fún ọ, òun ni wàá béèrè ní ọwọ́ Ọlọ́run pẹ̀lú àdúrà yẹn tí o bá ṣe ka àwọn sáàmù yẹn sínú omi. Èyí tí mo fẹ́ pè síta yìí, òun ni ìṣẹ́gun lórí àlákàlà. Ìṣẹ́gun lórí àlákàlà. Mo gbàdúrà fún ọ pé gbogbo àlákàlà, à ń jẹun lójú oorun ni, à ń sọwọ́ nù lójú oorun ni, tàbí à ń ní ìbálòpọ̀ lójú oorun ni, lónìí ó dópin ní orúkọ Jésù. Ìṣẹ́gun lórí àlákàlà. Wàá mú omi rẹ síwájú, wàá gbé bíbélì rẹ. Báyìí àwọn sáàmù tí o máa kà nìwọ̀nyí sí omi yẹn. Má gbàgbé o, a lè mú, a sì lè fi ṣanra. Wá ka Psalm 27, Psalm 27, Psalm 56, Psalm 56, Psalm 3, Psalm 3. A kà á sínú omi wa. Lẹ́yìn èyí la máa wá béèrè pàtó lórí àlá tí o lá. Wàá gbàdúrà wípé Olúwa, àlá yìí ò fẹ́. O wá lè mú omi yẹn nígbà yẹn, àwa fi tókù wẹ̀ pẹ̀lú àwẹ̀ ọjọ́ kan. Olúwa yóò bùkún rẹ bí o ṣe ń ṣe bẹ́ẹ̀. Ògo Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ ní orúkọ Jésù. Ka Psalm 27 lórí àlákàlà rẹ, Psalm 56 àti Psalm 3 sínú omi, ní mímu àti ní fífi wẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a máa pe àwọn sáàmù lónírúurú fún wa lórí ìlàkọjá àti ìdojúkọ wa. Èyí tí ó bá jẹ́ tìrẹ ń bẹ, wípé ó gbà á dáadáa. Jésù ni Olúwa. Ẹ ṣé púpọ̀. Wow. Please subscribe to our YouTube channel at Olorun TV for music, prayers, messages, movies by Evangelist Adeniyi, A.K.A. Kinikinse. God bless you.